ǹjẹ́ ẹ rántí eré sinimá yìí Ṣàwòrò Idẹ? ó lọ síbi kan ni a ṣe bẹ́ẹ̀ sùn ní ojú ní nǹkan. afọwọ́fọ́nà lè mọ́wọ́ dúró afọwọ́fọ́nà lè mọ́wọ́ dúró. àfọwọ́fọ́nà bíi ti bó. ẹni tó sì bẹ̀rẹ̀ tí ń dẹ ihò kété kọ̀mọ̀ wípé ọba òkè ọ̀ ń dẹ ihò dídí ẹ̀ náà lẹ́yìn. òjò tọrọ tí ọ̀dá ọlọ́lọ́mọ yẹni tó lè pa. Olóògbé Adébáyọ Mọ́ṣọ́balájé Fálétí, Adébáyọ Fálétí yìí náà ni. A ò tí ì rẹ́ni dàbí Adébáyọ Fálétí láti ọdún kẹfà eléyìí tó ti jáde láyé. Gbajúgbajà òǹkọ̀ròyìn, akọ̀tàn, aṣeré oníṣe, agbéwìjáde ìní Adébáyọ Fálétí ń ṣe. Àìmọye eré sinimá, eré àgbéléwò eléyìí tí Adébáyọ Fálétí tó gbé jáde àti eléyìí tó bá wọn kópa ń bẹ̀. A bí Adébáyọ Fálétí lọ́jọ́ 26 oṣù kejìlá ọdún 1921. A bí sí ìlú Ọ̀yọ́. Bàbá rẹ̀ Joseph Àkànbí Fálétí àti ìyá rẹ̀ Dúrówadé Àyìnkẹ́ Fálétí ni wọ́n jẹ́ òbí tó bí Adébáyọ Fálétí. Adébáyọ Fálétí nìkan sì ni ìyá rẹ̀ bí. Òun sì ni ó jẹ́ ọkùnrin àkọ́kọ́ fún bàbá rẹ̀. Àìfi bẹ́ẹ̀ lówó lọ́wọ́ àwọn òbí rẹ̀ ń ló jẹ́ kí Adébáyọ Fálétí tètè pa ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ eléyìí tó ń lọ tì tó dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ ní pẹrẹwu. Adébáyọ Fálétí látàrí ìfẹ́ tó ní sí eré oníṣe tá a mọ̀ sí dírámà ní ìlú Ọ̀yọ́ ńgbà náà, ó kó àwọn ọ̀dọ́ kan jọ tí wọ́n pera wọn ní Ọ̀yọ́ Youth Operatic Society lọ́dún 1949. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe eré oníṣe káàkiri tí wọ́n bá gbé lọ ìletò kan lónìí, wọ́n á gbé lọ sí ìletò kan lọ́la. Èyí ló ń ṣe tó fi láǹfààní àti tu owó díẹ̀ jọ lọ́dọ̀ ńgbà náà tó dẹ̀ padà sílé ẹ̀kọ́ níbi tó pàátì sí, ìyẹn ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti ìwé gíga ń ló parí rẹ̀ lẹ́yìn òsọ̀kà. Lọ́dún 1966, Adébáyọ Fálétí ó lọ sílé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè Senegal, ìyẹn University of Dakar ní orílẹ̀-èdè Senegal. Ìfẹ́ tó ní sí èdè àti èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì tó fi mọ́ èdè Faransé ló mú kó lọ kọ́ ẹ̀kọ́ gboyè nípa èdè Faransé tá a mọ̀ sí French language, ìyẹn ní University of Dakar, ìyẹn ní orílẹ̀-èdè Senegal. Nígbà tó kù ńbẹ̀, ó wá tara ṣàṣà lọ sí yunifásitì ti ìlú Ìbàdàn níbi tí sẹ́mẹ́ǹtì tó gbé ti dunlẹ̀, University of Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ èdè Gẹ̀ẹ́sì, pàápàá eléyìí tó ní ṣe pẹ̀lú literature, ìyẹn literature in English, ìyẹn ní University of Ìbàdàn kó tó wá dìpọ̀ kúrò ńbẹ̀. Lẹ́yìn yẹn ni ó gba orílẹ̀-èdè Netherlands lọ. Adébáyọ Fálétí, olóògbé Adébáyọ Fálétí, ó lọ sí orílẹ̀-èdè Netherlands ní ọdún 1971 níbi tó ti lọ kọ́ ẹ̀kọ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tá a mọ̀ sí broadcasting ní ilé ẹ̀kọ́ yìí tá a mọ̀ sí Radio Netherlands Training Center, níbi tí wọ́n ti kọ́ yánnayànna tó gbóná tó ń yọrùkú tá a bá ń sọ̀rọ̀ nípa ká mọ̀ nípa iṣẹ́ òǹkọ̀ròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́. Adébáyọ Fálétí ni ẹni àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ eléyìí tó kọ́kọ́ ka ìròyìn ní iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn gbà náà, Western Nigeria Television WNTV, tó wá padà wá di NTA láyé òde òní. Adébáyọ Fálétí ó ní ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó kọ́kọ́ direct stage play. Bákan náà ló jẹ́ Nigerian first film editor. Adébáyọ Fálétí, ògbóǹtarìgì onímọ̀ nípa èdè ìní Adébáyọ Fálétí ń ṣe o. Adébáyọ Fálétí ó fẹ́yàwó, Olórí Olúbùnmi Fálétí, a retired broadcaster and TV host ní ilé-iṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA kó tó wá di pé ó fẹ̀yìntì. Bákan náà ẹni ó jẹ́ ọkọ fún arábìnrin Mọ́tẹ́níọlá Fálétí. Ǹjẹ́ mọ̀ yìí pé olóògbé Adébáyọ Fálétí ń ló ṣe ààyò ògbìfọ̀ national anthem eléyìí tí à ń kà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló tú sí èdè Yorùbá eléyìí tá a dẹ̀ ń kà títí wá di òní. Ẹ dìde ẹ̀yin ará wa ká jẹ́ pé Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò lóǹkà ìwé literature ìní Adébáyọ Fálétí ló ti kọ o. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìní Adébáyọ Fálétí ló ti kọ.
ọ̀pọ̀lọpọ̀ eré sinimá ló dẹ̀ láǹfààní àti gbé jáde nígbà tó ń bẹ láyé. Lára ìwé eléyìí tí Adébáyọ Fálétí eléyìí tó kọ nígbà tó ń bẹ láyé ńlá ti rí Ogun Àwítẹ́lẹ̀ eléyìí tí wọ́n gbé jáde lọ́dún 1972. Ewì Adébáyọ Fálétí oríṣiríṣi ni ó ṣòfófó lọ. Lára iṣẹ́ ewì Adébáyọ Fálétí ni Baṣọ̀run Gáà, wọ́n kọ̀wé ẹ̀ bákan náà ni wọ́n gbé eré sinimá ẹ̀ jáde. Wọ́n rò pé wèrè ni, Ládépọ̀ ọmọ àdánwò, Nǹkan àṣírí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eré sinimá eléyìí tó jẹ́ pé ó tọwọ́ Adébáyọ Fálétí jáde ńlá ti rí Thunderbolt Mágùn ọdún 2001, Àfọ̀njá 2002 ni wọ́n gbé jáde, Baṣọ̀run Gáà 2004 ni wọ́n gbé jáde, Ṣáwó Ṣọ̀gbẹ̀rì Adébáyọ Fálétí ló gbé jáde lọ́dún 2005 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí wọ́n fi mọ Adébáyọ Fálétí dáadáa ẹni Ṣàwòrò Idẹ eléyìí tí Túndé Kèlání tó gbé jáde. Ṣàwòrò Idẹ Adébáyọ Fálétí ó kópa tó jọjú, ó kópa bàbá àgbàlagbà eléyìí tó jẹ́ pé òmọ̀ràn tó mọyún ìgbínú kára wọn ni. Ó kópa rẹ̀ nínú ògbóǹtarìgì sinimá yẹn Ṣàwòrò Idẹ. Adébáyọ Fálétí, ǹjẹ́ wàá mọ̀ o pé ó ti pé ọdún 6 báyìí eléyìí tí gbajúgbajà òǹṣeré sinimá ni bàbá àgbàlagbà, onímọ̀ nípa literature, onímọ̀ nípa èdè, onímọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, onímọ̀ nípa ìròyìn, onímọ̀ nípa eré oníṣe, olóògbé Adébáyọ Fálétí. Ǹjẹ́ lẹ mọ̀ pé ó ti pé ọdún 6 báyìí eléyìí tó ti jẹ́ pé Ọlọ́run tó ti dolóògbé. Adébáyọ Fálétí ló dolóògbé lọ́jọ́ 23 oṣù keje ọdún 2017 lẹ́ni ọdún 95, 95 years old. 23rd of July 2017 ìní Adébáyọ Fálétí ìní ó dolóògbé ní kété tí wọ́n ṣe ìsìn àyìnlọ́run-lógo láàrin ẹbí wọn láàárọ̀ kùtùkùtù. Ẹ mọ̀ kí bí wọ́n ṣe máa ń ṣe náà nìyẹn kó tó di pé kinní ọ̀hún fẹ́ sí yẹ́, kó tó di pé wá padà wá jẹ́ pé Ọlọ́run. Alàgbà olóògbé Adébáyọ Fálétí ọ̀kan pàtàkì ni tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ọ̀kan pàtàkì ni Adébáyọ Fálétí olóògbé tá a bá ń sọ̀rọ̀ nípa pé ká kọ ìwé literature. Ọ̀kan pàtàkì ni nípa pé ká gbé eré sinimá jáde àti àwọn iṣẹ́ ọnà ńláńlá àti àwọn iṣẹ́ kànrànkànràn eléyìí tí Adébáyọ Fálétí eléyìí tó láǹfààní àti pa àwọn kópa ń bẹ̀ nígbà tó ń bẹ láyé. A lè tètè gbàgbé Adébáyọ Fálétí. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa tá à ń bẹ ní apá ilẹ̀ Yorùbá lápá bí, a lè gbàgbé ẹ o. Bá a bá ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá eléyìí tí wọ́n gbé jáde, ní gbogbo ìgbà náà la máa rántí alàgbà olóògbé Adébáyọ Fálétí tó jẹ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó dẹ̀ ṣe dáadáa nígbà tó ń bẹ láyé. Adébáyọ Fálétí ó gbé èbó yánranyánran, ó gbọ́ Yorùbá, kì í sì fi kan lúkan nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá eléyìí tí ó gbé jáde ńgbà náà. Ìbẹ́ rántí Baṣọ̀run Gáà, èrè ńlá gbáà ni. Ìbẹ́ rántí Ṣàwòrò Idẹ tó kópa ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adébáyọ Fálétí àgbà inú òṣèré sinimá ní ṣe. Àwa ṣèrántí rẹ̀ lọ́dún yìí o, lọ́dún 2023, bó ṣe pé ọdún 6 eléyìí tó ti já wàhálẹ̀. Títí ayé la máa ṣèrántí rẹ̀ o. Alàgbà olóògbé Adébáyọ Mọ́ṣọ́balájé Fálétí, ọ̀run orí rẹ̀ o.